Ojire, àtàndá ojire, ẹ má jíire lójú òpó láyíwọlá adébọ̀lù ọmọ àtìbá. Àtàndá láyíwọlá àfẹ̀mọ̀jò adébọ̀lù àtàndá ó sì jíire nísàlẹ̀. Àtàndá láyíwọlá adébọ̀lù àtàndá ó jíire. Àtàndá láwọ̀ pérégedé láyíwọlá abọ́ni ayé ọmọ lọ́wọ́ yín àpè lọ́nà tán bójú ẹ̀yìn pọ̀jù ọmọ àtìbá. Adébọ̀lù ọmọ àtìbá Àtàndá ìkú o bàbá èyé Adébọ̀lù ọba lọmọ ẹ̀mí akọ́sá sá ògùnmọ́sá láyíwọlá Adébọ̀lù. Adébọ̀lù Àtàndá agbọ́yé àyà àmọ́yà Àtàndá láyíwọlá. Àbí ìjẹ́ Àtàndá ní gbọ́ gbùrú Àtàndá ní òmìnira odó bí wọ́n ní gbèrí láyíwọlá ọba lọ́mọ lẹ́wọ̀ yín. Àtọ́bá máa ṣàrùn òyìnbìrí ìdòsàkọ̀jù ọmọ àtìbá. Bọ́ bá pé yáàyà láyíwọlá àríbá àkómi. Adébọ̀lù Àtàndá ọ̀pọ̀ ayaba àmì òsì nǹkan kan ṣákáṣáká lára dá ọmọ lẹ́wọ̀ yín. Àtọ́bá máa ṣàrùn òyìnbìrí ìdòsàkọ̀jù ọmọ àtìbá. Jàwàlà jẹun Àtàndá ó jàwàlà jẹun. Jàwàlà jẹun Àtàndá bí olóyè ìṣáálá ọmọ gbogbo. Adébọ̀lù Àtàndá àbàrà gbọ̀sọ́ bí òrìṣà ogbó. Láyíwọlá ọmọ lẹ́wọ̀ yín abọ́ni ayé ọmọ lẹ́wọ̀ yín. Àtàndá mo kíọ̀kíọ̀ mo sì yàn ìhàn ọkù Adébọ̀lù ọba lọmọ ẹ̀mí. Olúgbọ́n tí ń jọba lọ́yọ̀ pẹ́ àwa tí ń jọba lọ́yọ̀ pẹ́ láyíwọlá Adébọ̀lù ọmọ àtìbá. Àtàndá láyíwọlá kò ní ìjọba tọmọwé láàfin bí ìdí láyíwọlá ọmọ lẹ́wọ̀ yín.